Oba Lele Lebeti CNS. Wale Wale Wale. Oba Lele Lebeti. Wale Wale. Eh. Oba Lele CNS. Oba Lele Oba Lele Oba. Eh. Oba Lele Oba Lele. Wale Wale Wale. Let's see how you doing. Oba Lele Lebeti CNS. How you doing? Come inside. Come inside. Oba Lele CNS. CNS is Oba Lele CNS. We are changing. We are changing. We are changing. Oba Lele CNS. Bauli. Apa apa. Wale pẹlu ṣe ń jí ẹ o. Wale pẹlu ṣe ń jí ẹ o. Ṣàárọ̀ Mọ́ndé o. Àtẹ̀kẹ̀wé kò tó yẹn náà. Màmá gan mo ló ní ọgbọ́n ìlú ní Faro ní ìlú Mágọ. Ẹ o ṣáà mọ̀ lókè wá wá ṣe kó o ní ọgbọ́n. Àgìlódé èmi náà ló mi lápò. Ìyá wọlé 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 wọlé. Ṣebí ibi dánfó dráìbà sọ, náà dánfó dráìbà sọ, náà mo ti máa kú síngi. Everybody get down, last bus stop, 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 last bus stop. Ah, Faruni. Christmas! Ah! What did you make me do? What did you tell me to do with 31 motor? O di meji lọ ma da yan. Mo ba de sanwo e on the scenario da ga ma back to memory. E gbọ́ mi agbalagba ni mi lẹ́kì san mọ́tò yìí ba ma mú wa ṣa wa ma mú wa ṣa wa ma mú wa. Mori ìyá ẹ náà, mo bẹ sanwo ìyá ẹ ní lẹ́jú ìyá lẹ́jú yìí. Lọ́kọ̀ lẹ́jú ìyá yìí. This man lẹ́jú ìyá.